Et même pour quelqu'un, il est bien simple pour lui. Là, tu sors pour le calme. Gagabi Shower. Alléluia. Che Baba Daomo. Belou Ishower. Che Baba Daomo. Belou Iware. Yo Baku. Gomasi Atunishimo. Tete Bolorun Lajao. Gole roju rere re se baba daomo pelu ise owo re se baba daomo pelu iwa re bi o ba ku go ma si atun se mo titi bo olorun aja o gole roju rere re titi bo olorun aja o gole roju Ojojumo la pe o pe ko wa woko ibala Ojojumo la nso bi pe Jesu ko ma ni fe de bi o ba de loni ore se wa ba lo bi titi bo Olorun laja o ko le roju rere re Ojojumo la pe o pe ko wa woko ibala Ojojumo la nso bi pe Jesu ko ma ni pe de bi o ba de loni ore se wa ba lo bi titi bo Olorun laja o ko le roju rere re titi bo Olorun laja o ko le roju rere re e aye si be ni le oda gutu e wa ogo re pe o pe ma bo Wole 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 ni sisi ewa ogure pe oko ma bo aye simbe ni le oda gutan e ewa ogure pe oko ma bo wole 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 ni sisi Ewa ogure pe o pe ma bo e se baba daomo pelu ise owo re se baba daomo pelu iwa re bi o ba ku wo ma si atun se mo titi bo Olorun aja o